lọ́jọ́ ọjọ́ ajé. Mo ní ajé afílẹ̀ yìí ṣe bùgbé. Àṣẹ. Ọmọ ọdún tó ń wọ̀ lọ́jọ́ yóò ní fọ́. Àṣẹ. Ọmọ yóò ní dàrúrò. Àṣẹ. Ajé afílẹ̀ ṣe lèlè. Àṣẹ. Ajé abọ́ ayé gbé. Àṣẹ. Ẹ̀rà jẹ́ náà. Àṣẹ. Ẹ̀rà jẹ́ lò. Àṣẹ. Ẹ̀rì jẹ́ ìlú o. Àṣẹ. Ọmọ ní dímọ̀ yí o. Àṣẹ. Ọmọ ní dímọ̀ yí o. Àṣẹ. Nítorí kí ni ọ̀dọ̀ kí n tí wọ́n jọ́sẹ̀? Ajé àsìbàjẹ́lẹ̀ ní àsìbúrẹ̀ ń da jẹ́lẹ̀ ní. Ẹnu àṣẹ lásìbúrẹ̀ ń da jẹ́lẹ̀ ní. Gbogbo táà ló da jẹ́lẹ̀ nínú àṣìbàṣẹ́lẹ̀ ní àṣìbàṣẹ́lẹ̀ ní àṣìbàṣẹ́lẹ̀ ní àṣìbàṣẹ́lẹ̀ ní àṣìbàṣẹ́lẹ̀ ní àṣìbàṣẹ́lẹ̀ ní fún àǹfààní ìmọ̀ tó bá ní bóòlù ṣe fẹ́ ṣe tí gbogbo ọkọ̀ ìdí ẹmọ́ bí ọ̀sùn pẹ̀lú àjẹgbọ́ lọ́dún tútù sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 070-33-23-1022 070-33-23-1022 ire o pọ̀sán nọmba ní 090-33-44-82-32 ẹgbọ́n lẹ́ẹ̀kan sí 090-33-44-82-32 ọ̀rọ̀ yá dayọ̀ àṣẹ.